ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ sì káàsán níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti máa gbọ́ èmi Àjànàkú Ọ̀rọ̀bìtì Wólúmọ́lẹ̀ bí ẹ̀bìtì. Ojú kan rorò ó pa kan jẹ ní idà mi rorò ó pàkọ́. Èmi ò wá torí ẹni méjì sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí nítorí Sunday Ìgbòho ni. Ẹ ṣe rí gbogbo nǹkan tí Sunday Ìgbòho sọ tẹ̀yìn kan wá ń yí síbì kan pé ó sọ̀rọ̀ sí Tinubu, ó sọ̀rọ̀ sọ́ọ̀ni ọ̀fìfẹ́. Ẹ mọ̀ wípé ọba ló ládé ni, ọba ló ládé ló ní ìrùkẹ̀rẹ̀. Sunday Ìgbòho òun dúró gẹ́gẹ́ bí akọ̀yà fún gbogbo ọmọ Yorùbá pátápátá látòkè délẹ̀. Tá a bá ní kí ààrẹ wá ṣe, ẹ wò mí o, Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀tọ̀ ni. Ẹ bá wo ayé òde tá a wà yìí, ọ̀rọ̀ tí mò ń sọ fún yẹn kọ́lẹ̀ o. Àjànàkú ò léèkàn, kò síbi tẹ́ ẹ lè kán mọ́, kò sí èèkàn tí ó dì mú o. Bẹ́ẹ̀ ò bá ń ṣe pé ẹ kọ́lé f'Àjànàkú ẹ fi sínú horo. Àjànàkú ò léèkàn o. Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ yìí. Ṣé rí Sunday Ìgbòho ń ṣe ló yẹ kí gbogbo àwa ọmọ Yorùbá pátápátá ẹ má jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀kan lẹ́nikẹ́ni. Kò sọ̀rọ̀ sẹ́nì kankan, kò sọ̀rọ̀ sọ́ba, kò sọ̀rọ̀ síjòyè. Nítorí àwa ọmọ bíbí Oòduà ó ń ṣe gbogbo nǹkan yìí ni. Ẹ̀yìn kan ti wá yìí. Ẹni ó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò ó dá sí. Ààrẹ Ọ̀nà Kakanfò ò lè dá sí. Ẹ̀yìn kan tún yìí. Ẹni Tinubu, ẹni ó sọ pé Tinubu kínní kan Fúlàní, gbogbo àwọn ọba tó kù lẹ́yìn ikú bàbá yèyé, gbogbo wọn lẹ́rú Fúlàní. Kó ẹ wá dúró ná. Gbogbo wa ẹ jẹ́ ká fi mọ̀ràn sí láti ìgbà tá a ti wà, tá a ti dáyé. Gbogbo wa la mọ̀ wípé ìran mẹ́ta nìran Nàìjíríà, Yíbò, Haúsá àti Yorùbá. Àwa sì la ní dé àpọ́nlé jù, àwa la ní tẹríba, àwa là ń pọ́n bá wa lé. Kí ló wá dé tí Sunday Ìgbòho wá ní òun ń gbèjà wa? Kọ́ wọn ọ̀wọ́n ọmọ àtọ̀húnrìn wá kan kọ́ máa pa wá gẹ́, kọ́ wá sọ wá dẹrú, kọ́ máa mú wa lẹ́rú. Ẹ̀yin ò mọ̀ wípé oko tá à ń dá yìí, táwa ń dá yìí, ó ti ń bọ́ wọn kan nú o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ á pàmọ̀pọ̀, ẹ rántí orúkọ bàbá, ẹ jẹ́ á pàmọ̀pọ̀ ká sowọ́pọ̀. Ẹ mọ̀ pé tá a bá dúró lẹ́kọ̀ọ̀kan kò dáa. Ẹ wo òṣùṣù ọwọ̀ tá a bá dé pọ̀ ní ìgbálẹ̀ ló gbálẹ̀ mọ́ o. Àwọn ọmọ Yorùbá ẹ rántí orin bàbá Ògúndé. Wọ́n ní ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ á ronú ká tún wà wá ṣe. Ẹ gbogbo ẹni tó bá wá dúró pé òun ó gbèjà ọmọ Yorùbá, tó fira rẹ̀ lẹ̀, tó fẹ̀mí rẹ̀ lẹ̀, tó fi gbogbo nǹkan lẹ̀, ńṣe ló yẹ kí gbogbo wa dìímú, ká sowọ́pọ̀ mọ́, ká dìímú, ká dúró ṣinṣin pẹ̀lú ẹ̀ pé tó ìwọ máa lọ, àwa wà dúró gẹ́gẹ́ bí alátìlẹ́yìn. Tó bá wá soríire, ṣé bí gbogbo ìran Yorùbá ló soríire? Èmi ò gbàdúrà kí Sunday Ìgbòho má ṣe àṣeyẹ o. Àṣeyẹ lálákàn ìṣepò nǹkan tó ń ṣe ẹ̀gbọ́n mi Sunday Ìgbòho. Èmi fẹ́ràn rẹ̀ púpọ̀ o. Gbogbo nǹkan tí àwọn ọba aládéládé ilẹ̀ Yorùbá náà ṣe, èmi náà fẹ́ràn wọn púpọ̀. Gbogbo nǹkan tí Gani Adams tí a pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò wá ṣe, èmi mọ̀ wípé ó tọ́, ó lẹ́tọ̀ọ́, ó tún kọjá bẹ́ẹ̀. Èmi náà fẹ́ràn rẹ̀ púpọ̀. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Tẹ́ bá fẹ́ máa gbọ́rọ̀ mi yìí ní gbogbo ìgbà, ẹ máa wá sí orí àwòrán Success Film ní YouTube. Ẹ máa rí mi wò ní gbogbo ìgbà táwa ó máa sọ̀rọ̀, tá a máa fi yànnàná ètò. Èmi Àjànàkú Ọ̀rọ̀bìtì Wólúmọ́lẹ̀ bí ẹ̀bìtì, àjẹ́ńkẹ́ olókùn padà bàbá tá a náwó ẹ̀bọ̀rá ńlẹ̀ kò sí àfẹ́mi nìkan ṣo. Èmi ẹ̀kú fọ́ọ̀gù tí ń dúró tìkanra mo sọ lẹ́ẹ̀kan o. Akọ òkò tí ń tẹnu ìbọn jò, omi tútù tí ń jó ní fàìfàì. Ẹ gbọ́, èyí ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n tá a bá sọ afẹ́fẹ́ ní ń gbé lọ o. Ẹ ṣé gan, ẹ wọ̀rọ̀ tí mo sọ kẹ́ ẹ ká fi kọ́gbọ́n.